your posi can never change. Mo lára pé ẹ wà nínú Venza. Ìyá posi, mo wà nínú Venza. Bọ̀ parí ẹ bàbá posi, o lè gbàgbọ́. Ìyá posi náà wà kọ sí mọ́tò yẹn rárá. Ìyá posi 1, ìyá posi 2, ìyá posi 3, ìyá posi 4. Hé, àlákàlà lọ́lá. Ikọ̀ gan-an mo fẹ́ kẹ́ ẹ sọ lẹ́sọ yẹn. Àlákàlà tẹ́ ẹ sọ yẹn gan-an ni mo like. Ọgbọ́n nǹkan tí ò bẹ sọ ni. Ẹni tó rí owó lójú wàhálà tó ń dunnú, ẹ sọ fún kó tẹ pamọ́ṣẹ́ nítorí ebi. Kí ni alágọ̀? Bàbá posi, alá ò gọ̀. Parí ẹ̀ nígbà tí mo jí sáyé, bẹ́ẹ̀ rẹ̀ sì bẹ́ẹ̀ni sókè. Ṣé ló tiẹ̀ ọrùn lọ́kùnrà? So mo láìkí oorun ló fẹ́ máa sọ yẹn. Mi ìmọ̀ tí màá ṣe wọlé sí ẹ lára ni bí àkèrè ló ṣe ń dún. Tilẹ̀ fi mọ́ọ̀gì ló dé. Ha! Ìyá posi. Ìyá posi. Ìlú gbogbo.